ń bọ̀ o. Àlọ́. Tíṣà kúkúrú de tá ìwọ̀gbẹ́. Tíṣà kúkúrú tó de tá ìwọ̀ ìgbẹ́, tó de tá ìwọ̀ inú igbó, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Ṣé ẹ mọ̀ tí wọ́n ń pè ní ìrẹ̀? Ìrẹ̀ tí ó máa ń dún ní alẹ́. Oríṣi ẹ̀mí tún wà tí wọ́n ń pè ní edolo. Tí ẹ bá mú bí Ọlọ́run ṣe dá, ṣé ẹ rí òun náà ó fẹ́ fi ara jọ aáyán, ẹ ṣáà mọ̀ aáyán. Bí ìgbà tí ẹ̀wọ̀n kí aáyán, bí ìgbà tí òyìnbó wọ aṣọ wọn, kí ni aṣọ àwọn òyìnbó tí wọ́n máa ń wọ̀ yẹn? Kóòtù. Wọ́n wá sọ wípé tíṣà kúkúrú ó de tá ìwọ̀ ìgbẹ́. Ìrẹ̀ ni àwọn Yorùbá máa ń pè bẹ́ẹ̀, torí bí ìrẹ̀ bá mú ìrẹ̀, oríṣiríṣi ìpele aṣọ ni ẹ bá ní ara rẹ̀.